Ẹ̀yin ará nínú Olúwa, mo kí yín káàbọ̀ sínú oṣù kẹjọ nínú ọdún yìí. Mo wá láti mú yín lọ́kàn le láti inú Psalm 73. Pàápàá jùlọ ẹsẹ̀ 7 ó ní ẹran ara mi àti àyà mi di àárẹ̀ tán, ṣùgbọ́n Ọlọ́run ni àpáta àyà mi àti ìpín mi láéláé. Ọlọ́run ni àpáta àyà mi àti ìpín mi láéláé. Tẹ́ bá wo inú Psalm yìí dáadáa, èyí tó kọ Psalm yìí nígbà tó gbójú kúrò lọ́dọ̀ Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí wo àwọn èèyàn búburú bára wọn ṣe ń dán, tí nǹkan ń lọ déédéé fún wọn, tí gbogbo ẹ̀ ṣe ṣe tó dàbẹ̀ pé àwọn nìkan náà ni wọn ò ní problem. Ó yà lẹ́nu, ó mú kọ́kọ́ ẹ̀ ó gbèrú. Ó tiẹ̀ ń wò wọ́n pé ṣé bó ṣe yẹ ká máa ṣe nìyí, òun gan fẹ́ dára wọn. Ṣùgbọ́n nígbà tó tẹ̀síwájú, nígbà tẹ́ máa fi dé ẹsẹ̀ 17, ó wọnú ilé Ọlọ́run lọ, ó wá rí ìgbẹ̀yìn wọn. Wọ́n rò pé àṣẹ Ọlọ́run dá wọn sí ọ̀nà tó yọ́ ni. Ìyẹn ló mú kó tún yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn tó wà yíká wa náà tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, ó lè fẹ́ mú kéèyàn máa rò pé kí wá ní tí ó ń ṣe mí báyìí. Ṣùgbọ́n mo fẹ́ mú ẹ lọ́kàn le pé kó dúró ṣinṣin nínú Ọlọ́run. Nínú oṣù yìí wà á rí ojú rere Ọlọ́run gbà. Bó o ṣe ń dúró ṣinṣin nínú Ọlọ́run, wà á rí ojú rere Ọlọ́run gbà. Ojú ò ní tiẹ̀. Ọlọ́run á ṣe ọ̀nà àbáyọ fún ọ, á ṣe fún ọ. Ọlọ́run tó ń tẹ̀lé kò ní tiẹ̀ lójú, á tiẹ̀ lẹ́yìn ni. A máa darí ẹ̀nà gbogbo. Jẹ́ kí n tún ka ẹsẹ̀ tí mo kà yẹn. Ó ní ẹran ara mi àti àyà mi di àárẹ̀ tán, ṣùgbọ́n Ọlọ́run ni àpáta àyà mi. Ọlọ́run á máa jẹ́ àpáta àyà rẹ. Ọlọ́run á dẹ̀ máa jẹ́ ìpín ẹ títí láéláé. Bó o ṣe dúró tọ Ọlọ́run, ojú ò ní tiẹ̀. Oṣù yìí, oṣù kẹjọ yìí á dára fún ọ. Wà á rí bá ti ṣe, wà á rọ́nà gbégbà. Ohunkóhun tó bá dáwọ́ lé yóò dẹ̀ yọrí sí rere. Máa lọ nínú àlàáfíà Kristi, yóò dára fún ọ.